Ojo dúró ra fóònù. Dúró ra fóònù. Mo fẹ́ ra fóònù dákun dúró ra fóònù tí mo fi ti ọjà rẹ kí ni gan-an. Mo fẹ́ ra fóònù. Ó ra fóònù lẹ́sẹ̀ tó jà lọ sọ́ọ̀bù. Mo gbà mí bí ó sọ́ọ̀bù ó ra fóònù yẹn. Ó ní fóònù. Ẹni sùúrù ọ̀dà. Ewo ni kó bẹ́ẹ̀ yọ ètò bá fẹ́ rà bẹ́ẹ̀. 10,000 naira. Ẹ jẹ́ wò. Eléyìí náà dé ló lélẹ́yìí. Eléyìí ló rà. Eléyìí ó lẹ́gbẹ̀rún lẹ́wà. Kúlọ́wọ́. 10,000. Ti adé ti mẹ́ta. Àbáwá délé. Wọ́n lọ lórí ìgbẹ́jẹ̀ ìkíbọ̀ náà ráhùn torí àwọn olè. Wọ́n lè fẹ́ jàgbá nínú ọkọ̀. Bọ̀bọ̀ ẹ̀ lárí orin ṣá. Olórí púpọ̀ àwọn bọ̀bọ̀ ìṣá. Fake money wọ́n lọ fún mi. Wọ́n lọ sí dókítà ọjọ́. Mo ní kó yé mọ̀ra jáde síjò bí ọ̀bàrà jẹ̀yẹ́ máa lọ sọ́ọ̀bù tí mo ti wà tí mo kọ́là tí mo tó kọ́ sójú tí mo kọ́ sẹ́kẹ̀ nípa ara abẹ́rẹ́ lásán èyí náà rẹ̀ kì í